agbe Ọlọ́run ga oṣù kẹta la wà nínú ìgbé ẹni ró nínú ìwé Sàkáríà tí à ń gbéra wa láfi gbéra wa sókè. Sàkáríà orí mẹ́rin ẹsẹ̀ mẹ́fà. A sọ púpọ̀ nípa ipá ènìyàn bó ṣe lè já ṣe asán láìsí ẹ̀mí Ọlọ́run níbẹ̀. Oríṣiríṣi àgbéyẹ̀wò láti gbéyẹ̀wò nínú eléyìí. Nínú àánú mẹ́ta yìí mo nírètí pé a ti rí nǹkan kan tàbí kejì dì mú. Tí a bá dẹ̀ wo ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ rí pé orísun ìyè ni tí kìí gbẹ. Nínú ẹsẹ̀ Bíbélì kan la ti ń fa àwọn ọ̀rọ̀ yìí jáde tí a sì ń yànnàná rẹ̀. Bó jẹ́ pé ẹnì kọ̀ọ̀kan wa olólórí jorí ipa ẹ̀mí mímọ́. Láìsí ẹ̀mí mímọ́ ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni kò lè ṣeé ṣe. Lónìí a fẹ́ wo agbára Ọlọ́run, agbára ẹ̀mí mímọ́ láti mú ẹbí àti àdúgbò wá sí àjọ tó nírònú. Tí a bá ń sọ nípa ìbálàjà, ẹ̀mí mímọ́ ló lè ṣe. Ẹ bá wo ìkẹ́kẹ́ máa ń kà mí lára lórí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn kan ní Ísírẹ́lì, àwọn kan ní Júdà. Ṣé a rí pé àwọn kan ní Ísírẹ́lì, àwọn kan ní Júdà? Kí ni láàrin àwọn kan ní Ísírẹ́lì, àwọn kan ní Júdà? Gbọ́dọ̀ kí ló mú ìyípadà wá, kí ló mú ìyàtọ̀ wá, kí ló mú ìyapa wá? Nítorí kó jẹ́ ọ̀kan táwa fọ yẹlẹyẹlẹ. Táwọn mẹ́sẹ̀ là ń sọ yẹn, àwọn ogun ń bẹ nínú ogun ń bẹ níta, ìjà ń bẹ nínú ìjà ń bẹ níta. Bí Ísírẹ́lì ti jẹ́ pé orílẹ̀-èdè Ọlọ́run ni wọ́n, orílẹ̀-èdè ọmọ Ọlọ́run ni wọ́n, síbẹ̀ ìjà wà nínú ìjà wà níta. Tí Ísírẹ́lì là ń sọ yẹn, agada ọwọ́ dùn ún rò fọ́, àwọn èèyàn ló dùn ún rò fọ́ agada ọwọ́ ó ṣe é sẹ́kọ̀ọ́. Tí a bá ń sọ nípa àwọn èèyàn yìí, àbá gbọ́ nípa ìtàn kan àbáwọn orílẹ̀-èdè mi àbáwọn àdúgbò mi, ẹ jẹ́ ká pé nǹkan yẹn wá sí àárín ara wa. Ṣé n tó ṣẹlẹ̀ sí wọn sí kò mọ̀ ṣẹlẹ̀ sí wa? Ṣé àrùn tara wa pàápàá lórí ìmúpadàbọ̀sípò ẹbí wa, àwùjọ wa ṣáà ti rí ṣe? Torí tí tó mú kí Ísírẹ́lì yapa, ní tó sọ Ísírẹ́lì di oníṣòwò àkàrà kan àbí kóńkó jábélé, níbẹ̀ lára tiwa náà. Ẹ̀mí Ọlọ́run nìkan ló lè mú kí àdúgbò, ìlú, ẹbí ká dárí jẹra wa, kí àṣepọ̀ kó tó wà, kí ìṣọ̀kan kó tó wà. Àwọn tí ẹ̀mí Ọlọ́run ń lò, àwọn tí wọ́n rìn nípa ẹ̀mí Ọlọ́run yóò tí wọ́n sọ yóò yé wọn wípé àwọn relationship kan bẹ, ìbáṣepọ̀ kan bẹ tí ìbá ṣe nípa ẹ̀mí Ọlọ́run kò lè dúró, kò lè tò. Bẹ́ẹ̀ tí ó wá yẹ kí a kíyèsí ni pé tá a bá lọ́mọ Ọlọ́run ni wá, tá a la lẹ́mí Ọlọ́run, bó ni ogun ẹbí ṣe tún wà, ogun ìdílé ṣe tún wà. A sì mọ̀ yí pé dìmọ̀ bóyá àlàáfíà wa ti wà nú ẹbí, ní àlàáfíà tòótọ́ tó ti pa ẹ̀mí Ọlọ́run wá, dìmọ̀ ológun ọmọ ṣẹ́. Torí tí wọ́n bá ní àjẹ́, tí wọ́n bá ní oṣó, tí wọ́n bá ní ogun ìdílé, àwọn ológun ìdílé. Ìbáwọn pé ìnífẹ̀ nígbà ni àwọn tá a ṣẹra wa. Obìnrin kan ní ìránṣẹ́ Ọlọ́run kan dìlífà báwọn. Àwọn èèyàn 30 èèyàn ló dé sínú àgádágodo. Ẹnì kọ̀ọ̀kan pẹ̀lú kòkò kọ̀ọ̀kan, pẹ̀lú kòkò awú kọ̀ọ̀kan ó sì fa àgádágodo wọn síbẹ̀ àtòkọ wọn. Ó dè wọ́n mọ́nú nǹkan yẹn. Nígbà tó yé kó tó di pé ìránṣẹ́ Ọlọ́run ṣẹ́gun rẹ̀, ìjà ńlá wà tó lójoojúmọ́ náà àmọ́ gbogbo ìránṣẹ́ Ọlọ́run yẹn. Ọjọ́ ó ti faṣọ yámọ́ láàrí, ó ti kọ́ àyẹ̀wò àlù rí kó tó di pé ńgbà tó àtàgbà Ọlọ́run ba obìnrin náà tó ṣubú lulẹ̀ tó ya òde fún dídí bí oṣù mẹ́ta. Ńgbà Ọlọ́run lọ́wọ́ kí ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún, ńgbà gbàdúrà fún tán tára rẹ̀ balẹ̀ lọ́wọ́ rí pé àṣàgbára yìí àṣàgbára bá ń sá ni. Ìgbà yẹn lórí rẹ̀ wá pé ó wá jẹ́wọ́, ó wá fàyè fún Jésù, ó wá gbogbo iṣẹ́ burúkú tó wá ṣe. Ó sọ bó ti fẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn, bó ti ní kó wọ́n dé, ó ti gbé lọ abẹ́ igi, ó ti mú lọ nú igi, ó mú lọ nú abẹ́ omi kó dé. Màtí ó rí tí ò ní ìránṣẹ́ Ọlọ́run dé. Nígbà tí agbára Ọlọ́run wá pààrọ̀ ọwọ́ lórí ayé rẹ̀, ó fàyè fún Jésù, ó wá jẹ́ ohun gbogbo tó ṣe. Kòkò àwọn àkókò àti igbá tó di àyànmọ́ yẹn, ó wá kó jáde. Ìránṣẹ́ Ọlọ́run wá lọ sínú ilé àwọn èèyàn yẹn lọ́kọ̀ọ̀kan láti máa bírèkì igbá yẹn àti kòkò yẹn, àti láti máa tú kọ́kọ́rọ́ tó ẹlòmíì ti lé ní 40 years tí ò rí ti yẹ ọkọ rò.
ẹlòmíì ti wọlé ọkọ láàrin 30 years tí ọ̀rọ̀ ọmọ bí, ẹlòmíì ti wọ wèrè, family mi ti dàrú tí wọn àtọkọ tẹ wọn tẹkọ kálukú wọn wà mọ́ lóríṣiríṣi. ẹlòmíì ti lówó bí ìpẹ́lẹ̀ tí wọ́n yẹ pé abúlé lọ parí ẹ̀ sí ti tọrọ jẹ. a rí pé kí lágbìyànjú sọ fún wa tí ò bá sí nípa ẹ̀mí Ọlọ́run làbá wá fún àwùjọ wa, làbá wá fún ẹbí wa. tá a bá sọ alálẹ́mí Ọlọ́run, ipa táfi mọ̀ ní wípé èdè àìyedè ẹbí, èdè àìyedè ìlú, èdè àìyedè fámìlì yóò dínkù pátápátá. àìlẹ́mí Ọlọ́run ni ó ń fàjà ẹbí. ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti fẹ́ ṣe inú ara kò lè jọra wọn nígbà tó rí báwọn ń jẹ́ kí ká mọ̀ bá jà torí ẹ̀jẹ̀ kan náà ni wá, torí alájọbí. tó bá jẹ́ pé ń pa ara ni kò lè last. ẹ kàn rí pé lójú lẹ̀ ń kàn ń ṣe ṣùgbọ́n ẹ̀ tó ń fọkàn bára yín jà torí kò sẹ́mi Ọlọ́run bẹ́ẹ̀. so bẹ́ẹ̀ bá lẹ́mi Ọlọ́run nínú ayé rẹ̀ ó dàbí pé kò sí síìmù nínú káàdì rẹ̀, kò sí síìmù nínú fóònù rẹ̀, kò lè connect. ẹ̀mí Ọlọ́run ló so wá pọ̀ mọ́ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló já dọ́lọ́run mọ̀. tó bá ti sí báyìí yóò kó bá ń sá ni. so ẹ̀mí Ọlọ́run ló jẹ́ ká lè gbé borí ìgbéraga, owó, ìlara, aṣọ, òdì, ọ̀tẹ̀, tẹ̀mbẹ̀lẹ̀kún. bí ọba ti sí dẹ́múdẹ́mú ní òkùnrin ẹbí yẹn. àbúrò ẹlẹ́bí wa ṣe rí báyìí, ẹ béèrè lọ ara yín ṣe ẹlẹ́mí Ọlọ́run, ẹ béèrè lọ ara yín ṣe ẹgbẹ̀mí Ọlọ́run láàyè, ẹ béèrè lọ ara yín ṣe gbóyìn lẹ̀mí Ọlọ́run láàyè inú ayé yín. ṣé pé bí tí ń bẹ̀rẹ̀ yìí sọ̀rọ̀ yóò lè mọ bẹ́lẹ̀ yẹn náà sọ̀rọ̀. ọ̀rọ̀ tí ń bá sọ yẹn yóò lè papọ̀ láti mú ìyípadà tí a retí, ìyípadà tá a dá nídìí láti mú wa. bọ́jọ́ wa ti ṣe yẹn a lè retí ìyípadà kankan kó wá. nítorí lè mú ìyípadà bá yọ abẹ́ wa, bá orílẹ̀-èdè wa, kò lẹ̀mí Ọlọ́run. so ètò ìmúpadàbọ̀sípò yìí tí Ọlọ́run ń san láti ọ̀dọ̀ àwọn wòlíì rẹ̀ kí ẹyẹ ti gbé mú Júdà àti Jerúsálẹ́mù papọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn papọ̀ ká wọ́n padà wá sínú ilé wọn. ilé ètò yìí tẹ́bi ó ní ẹ̀mí pa ẹ̀mí Ọlọ́run pé kì í ṣe nípa ipá. àyàn ti fipá ṣe, wọ́n ti fagbára ṣe, ìgbà sọ last kò lè last. torí àgbékalẹ̀ látọ̀ fọlọ́fọ́ yẹn kò mú ìyípadà àti ìmúpadàbọ̀sípò wá yóò ṣe nípa ẹ̀mí Ọlọ́run, yóò ṣe ní kì í ṣe nípa ipá tí agbára, yóò ṣe nípa ẹ̀mí Ọlọ́run. so ìjà láàrin ọkọ àti aya, láàrin ọmọ, láàrin ẹbí, láàrin ọmọ ìyá ọmọ bàbá, láàrin orílẹ̀-èdè, ipa ẹ̀mí Ọlọ́run ni. níparí a rí ìwé Króníkà méjì, Króníkà kejì orí 7 ẹsẹ̀ 14. gẹ́gẹ́ bí ìlú wa, orílẹ̀-èdè wa ṣe nílò ìwòsàn, bá a ṣe nílò ìyípadà, bá a ṣe nílò ìmúpadàbọ̀sípò. oníbi àyẹ̀ntàn tá à ń polongo agbára rẹ̀ sílẹ̀ tí wọ́n gbàdúrà tí wọ́n ju omi tí wọ́n gbàdúrà kúrò àbúrò wọn, ìmọ̀ gbọ́dọ̀ tọ̀run wa, ìmọ̀ òwòlẹ̀ wọn sàn. ẹ̀mí Ọlọ́run nìkan ló lè mú ìyípadà yìí wá, ló lè mú ìrònúpìwàdà wá tí ilẹ̀ wa fi lè gba ìwòsàn. torí bí ọba sí ìjà ẹbí, ìjà ìlú, ìjà orílẹ̀-èdè, a kàn máa ń ra wa àǹsó ni. kò sì ní Ọlọ́run ní nǹkan kan. sọ Ọlọ́run kò ràn kàn wá lọ́wọ́ lórúkọ la Jésù Kristi Olúwa wa. á pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. títí dìgbà náà, ẹgbẹ́ ní àlàáfíà Jésù Olúwa wa.